ọpẹ ni fún ọlọrun elédùmọre elédùmọre ṣe o adúpẹ lọwọ ifá odò ẹdẹ ifá ṣe o ifá tó kéré tó fi ní sọgbọn ọ ní ìlà dábàá kúkúrò kèjẹtì adúpẹ lọwọ ẹ o adẹdúpẹ lọwọ gbogbo àwọn ènìyàn afẹnifẹre olóyè sunday igbòho adẹdúpẹ lọwọ gbogbo àwa náà tá a wá láti ìlú gbọngàn àti gbogbo àwọn náà tán wá láti kiri àti ní gbogbo obì náà tán wá bá èmi òrìṣà mẹka wípé kí la máa ṣe adẹdúpẹ lọwọ ọlọrun abẹ elédùmọre abẹ àwọn onílẹ wọn tẹwọ gbà adẹdúpẹ pàtàkì lọwọ ọba ògbóni ìlú benin republic adúpẹ lọwọ wọn gidigidi torí pé àtòrú náà ti ń pè mí náà ti sọ pé báyìí ti ṣẹlẹ tán dẹ sọ pé ṣùgbọn o àwọn òní jẹ kán gbé kúrò wípé kó yá nǹkan tá a ti kù ká máa ṣe káà náà ká dẹ máa múra adẹdúpẹ lọwọ ọlọrun àwa náà dẹ múra kí lorúkọ eléyìí tán ló sọrọ láàárọ nù wọn musibawo alani eléyìí tó lóun jẹ musibawo alani ojú ti wá tì í báyìí ọbì ọbì olóyè sunday igbòho owó baba dami ó ti wà ní dami báyìí o pẹ̀lú ìyàwó àti ọmọ ẹ̀ ó ti ń jẹ ó ti ń mu ó ti ń ṣe fàájì ara ẹ̀ ní agbára ti elédùmọ̀rì mo sọ láàárọ mo ní tàbùkù tó wá ti gbọmọ sẹdò ló máa gbọmọ padà wá sílé pé kò sí ohunkóhun tó lè ṣe pé kì í ṣàbíọ́lá bẹ́ẹ̀ ni kì í ṣàwó lọ́wọ́ pé ó yàtọ̀ sí wọn ó jìnà sí wọn gidigidigidigidi torí àwọn yẹn political appointment náà ń wá kiri owó wá political appointment ó wà ok láyé ara ẹ irú èmi báyìí mi wá political appointment kò sí kan tí mo ti fẹ́ ṣe mo wà ok àwọn ọmọ mi wà nílùú òyìnbó wọn ń jẹ wọn mu owó mi ni mo fi kó wọn lọ mi ìyàwó èlé mi ìyàwó báǹkì ilé tí mò ń gbé mọ́tò tí mò ń gùn mi ìyàwó èlé mi ìyàwó báǹkì torí ti bẹ́ẹ̀ ẹnikẹ́ni èèyànkéèyàn tẹ dúró nídìí ọ̀tẹ̀ ilẹ̀ a máa béèrè ẹ̀ mo sọ ní àárọ̀ mo ní tinubu mo ní lẹ́yìn tó wà nínú àìsàn tó wà ní dùbúlẹ̀ àìsàn tó ti bẹ́ẹ̀ lẹ́yìn lọ́balọ́ba lẹ́ fi dákẹ́ táì lè sọ ohunkóhun mo sọ fún yín mo nílẹ̀ máa béèrè mi gbogbo àwọn ènìyàn tó wá pé ó rò ó tó kò ṣe ẹ lọ wo ipò tí tinubu wà báyìí ẹ lọ wo èmi ni àti táwọn kọ́ni fẹ̀mí bá ti sọ̀rọ̀ táwọn kọ́ni fẹ̀mí bá ti lè lanu tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló máa rí torí bẹ́ẹ̀ lè wúrẹ́ ké bẹ́ẹ̀ làkùtàn ké màálù tó jẹ́ àwọn bẹ́ẹ̀ ló ké àti ń sọ̀rọ̀ àti ń pera wa àti ń sọ̀rọ̀ ìgbòho wà láyọ̀ àtàlà fíà tí ò sí kankan tó ṣe mo dúró pẹ́ lọ́wọ́ president benin republic mo dúpẹ́ ní ọwọ́ ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ chief justice benin republic wọ́n ní wọn kì í gba ìbíráìbù wọn kì í ṣòtẹ wọn kì í dalẹ wọn kì í ṣòbó olórí burúkú bí ìtàn yín tẹ kúrẹ́ ń jọ ní nàìjíríà tẹ́lẹ̀ ìṣèjọba wa torí yín burú tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ torí yín burú tófin òfin ti yín láyé yín ilẹ̀ haúsá òfin òmu wọn bẹ òfin mu wọn nílẹ̀ yorùbá ó mu wọn nílẹ̀ ibo tẹ́lẹ̀ olórí burúkú nìyín ẹ ní soríire ẹ wọ́n lọ kọ́ sílẹ̀ yorùbá nation a máa gbà á tó ṣe adúpẹ́ ẹ̀yin lọ́balọ́ba ẹ jí dìde ẹ má tẹ́kọ́ mẹ́ kéré máa fi búrẹ́dì kó yín lọ́bẹ̀ jọ ká máa fi ṣáṣálọ̀ ká máa fi tàn yín ká máa gbé yín káàkiri ibi tí ò jẹ ibi tí àwọn fúlàní ti máa lọ pa yín kú náà ti tán pa yín lọ mo adé wẹ́pẹ́ yín ṣe mí tì náà kà máa yanjú yín lọ́jọ́ kan ẹ padà sílé yín ulé mi lé mi lé yẹ òrí ké àjẹ sàṣẹ lẹ́rù ni mọ́ ẹlẹ́jẹ sàṣẹ lẹ́rù ni mọ́ ìyá dìbò 2023 ìyá dìbò yarí hun kìyà dì ó lé.